ìyẹn ló máa wá mú mi bèrè pé kí ni òye ọlọ́run tàbí kí ni òye ọ̀rọ̀ ọlọ́run ṣé ìkan náà ni méjèèjì ni tàbí yàtọ̀ síra wọn. tẹ́ ẹ bá níbínú ṣé ẹni tẹ́ bá ti gbọ́ pé ṣọ́ọ̀ṣì kan wà láwọn healing ministry fraud ni fraud lọ̀rọ̀ yẹn tẹ́ bá gbọ́ pé this is deliverance ministry fraud ni kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú ẹ̀sìn kristi. tó jẹ́ pé gbogbo ìsìn wọn. bẹ́ẹ̀ni mo ti àìmọye pastors a ti jọ argue ẹ̀ privately at the end of the day wọ́n á ní pastor àbútọ́ lẹ́ ń sọ yìí but ibi láti jẹun náà nìyẹn. So imagine dúpẹ́ pé ibi tẹ́tí jẹun yẹn àwọn tẹ́tẹ́ wá ń jẹun lára wọn ń kọ́ gbẹlẹ́fẹ́ kan yọrí ayé wọn sí. àwọn èèyàn ní jesus is a miracle worker. a jẹ́ pé ẹ̀ follow bible nìyẹn it is true half truth nìyẹn jesus is a miracle worker but kì í ṣe miracle ló jókòó tì yọ iṣẹ́ tó ń ran kó wá ṣe ó dẹ̀ pariwo ẹ̀ títí títí ẹ ronú pé wà dá nítorí pé ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀ iṣẹ́ tí jésù ṣe throughout in fact ó sọ at the ratio of 10-1 sí miracle but wọn ò rí yẹn sọ o. tí èèyàn bá ti rí bẹ́ẹ̀ tẹ̀yìn ò tẹ̀lé ọ̀rọ̀ àwọn pásítọ̀ wọ̀nyí tó rí wípé ohunkóhun tó bá kọ́ ṣẹlẹ̀ pa ó wá àwọn ẹni tó fẹ́ blame o mọ́ láyé kọ́ blame ara ẹ̀ náà ìbá tiẹ̀ jẹ́ ọ̀tá ó lọ́wọ́ sí nìyẹn in fact ọlọ́run máa ń lu ọ̀tá láti mold láì nìyẹn síbi tíbi tó fẹ́ lọ. èèyàn lọ́rọ̀ máa lò fún ọ̀nà ìgbìyànjú èèyàn lọ́rọ̀ tẹ̀ máa lò èèyàn tẹ̀ lè wà awake lójoojúmọ́ ọlọ́run máa lò táàkìsì yẹn náà tẹ́ bá ti pé ọmọ ẹ ti ń ṣe o ti ń rẹ̀wẹ̀sì o ń lọ aju kìíní kan sí ń sìn báyìí kí á ló máa ọ̀nà tó máa jí. kò sẹ́ni tó lọ́run dá báyìí kò sẹ́ni tó wá sáyé báyìí tí ò ní purpose. nǹkan tó máa dàrẹ́ nínú ayé o bó ṣe máa rìn ìrìn o. ètò ìwà mo ṣe máa sọ pé báwo lè yẹn ṣe nàìjíríà níjì ayé ẹ tó ní àbúrò mẹ́fà ló ní gbogbo àwọn mẹ́fẹ̀ẹ́ bá dẹ̀ ti kọ́lé ohun ti kọ́lé báwo lè èrò yẹn ṣe yẹ kó wà sórí yìí. àbúrò yìí lè kọ́ wọ̀ tẹ́ bá tó bá fẹ́ kọ́ ètò ọlọ́run lórí ẹ̀ ó yàtọ̀ sí ètò ọlọ́run lórí. a ní òye ẹ̀ tàbá dẹ̀ ti ní òye ọ̀rọ̀ ọlọ́run a máa ní òye ọlọ́run tẹ́ òye ọlọ́run kò ṣe explain bẹ́ẹ̀ ni òye ọlọ́run kò ṣe explain wọ́n máa experience ẹ̀ ni so téèyàn bá ti lè experience ẹ̀ lè ṣàlàyé ẹ̀ fẹ́ níbọ̀dì so dáhùn kan máa sọ pé àbá àmọ́ ṣe lè ní òye ọlọ́run you can't explain it experience ni so bí ọlọ́run lè ṣe máa bá mi ni ọmọ tí yín máa tún lọ sí ó máa yàtọ̀ wáátá